nínú ohun tí èmi ò ní faramọ́ gẹ́gẹ́ bí ojúlówó ọmọ Yorùbá ni pé kí àbùkù ọmọ kan àwọn ẹni rere, àwọn aṣáájú rere nílẹ̀ Yorùbá, káwọn èèyàn yẹpẹrẹ wá máa ṣe bí ẹni yìí láwùjọ, lèmi ò ní faramọ́. Ló jẹ́ kí n dá sọ̀rọ̀ yìí. Ǹbá ti sọ̀rọ̀ lórí ọ̀rọ̀ yìí, ṣùgbọ́n gbà máa rí bàbá yìí tí wọ́n ń sọ̀rọ̀ bí ẹgbẹ́ pé bọ́yá èèyàn rere ni wọ́n àbí èèyàn gidi ni wọ́n, tí wọ́n fi dáadáa sáwùjọ, ló yẹ kí n fẹ́ sọ̀rọ̀ yìí. Bàbá tí àwòrán ń bẹ ní ojúmọ̀máwòrán, wọ́n jẹ́ olóyè ńlá kan láàfin ọba Olúwo. Bó o lẹni tí ò ní lé níwò, tí ò ní dúkìá kankan níwò, bó o ní ó ṣe jẹ adúrú ètò tóbi bàǹtàbàǹtà tó báyìí lé àwọn ọmọ bíbí ìlú Ìwó lórí, táwọn tán sì nílé tí wọ́n ní gbogbo ẹ̀nú Ìwó, tí wọ́n sì lẹ́tọ̀ọ́ sóyè tí wọ́n sì ń gbé inú Ìwó. Inú rẹ̀ ló sún bàbá Olúwo tilẹ̀ ó débẹ̀. Àwọn tí wọ́n lẹ́tọ̀ọ́ sí oyè ni bàbá Olúwo tilẹ̀ ó gbé fún. Ìfẹ́ dákọ wọn, mọ̀tọ́rọ̀ bá débi ọ̀rọ̀ á dákọ wọn. Àwọn látàrí pé ó kọ àwọn ilé òun dá, wọ́n sì ní ìpìlẹ̀ tó dá nílùú Ìwó ní wọ́n fi fún wọn. Àwọn yẹn wá wò pé àwọn tó ní ẹni tó tún dàgbà ju àwọn lọ nínú ẹbí àwọn tọ́tọ́ sóyè yìí, ẹ̀jẹ̀ á fún. Ibi kéèyàn ọjà dúró oyè bàǹtàbàǹtà bí igbákejì Olúwo nílùú Ìwó, kọ́ wá jẹ́ pé irú ẹni yìí kò ní sunú Ìwó òun, kò ní mọ́tò ń wò, kò ní nǹkan wò. Bẹ́ẹ̀ bá rí àbàtà ń sọ ẹ̀yìn ọ̀kadà lẹ́ẹ̀tì bá wọn, ẹ̀yìn ẹ̀rọ alùpùpù lẹ́ẹ̀tì bá wọn tí wọ́n máa gbé wọn káàkiri. Ṣùgbọ́n àwọn ìṣẹ̀lẹ̀ kan ṣẹlẹ̀ tó yẹ pé bàbá yìí ṣe àṣemọ́ṣe, tó yẹ pé ó jẹ́ ohun ìdójútì fún ààfin àti ilẹ̀ Ìwó lápapọ̀, fún gbogbo ẹni tó bá ní làákàyè tó sì lójú tí èèyàn fi máa ríran. Ọ̀rọ̀ yìí gbọgbẹ́ lọ́kàn ọ̀pọ̀lọpọ̀ àwọn tí wọ́n jọ wà ní inú ààfin Olúwo, pàápàá jùlọ bàbá wa Olúwo tilẹ̀ Ìwó. Oyè tí bàbá yìí jẹ́ kí n ṣàlàyé ẹ̀ fún yín ibi tó lágbára dé. Lẹ́yìn bàbá yìí lẹ́tọ̀ọ́ àti pàṣẹ lẹ́yìn tó Olúwo tilẹ̀ Ìwó ọ̀bà sí nílé, àbò Olúwo lè lọ síbì kan wá rán bàbá yìí lọ, bàbá yìí ó pàṣẹ gẹ́gẹ́ bí ọba ń bẹ. Oyè tí bàbá yìí jẹ wọ́n ń pe èèyàn ní Mọ́lúbẹ̀rin, wọ́n wá jẹ́ olórí fún gbogbo ọlọ́mọ ọba pátápátá nílùú Ìwó, olórí fún gbogbo ọlọ́mọ ọba pátápátá nílùú Ìwó, gẹ́gẹ́ bí oyè tí olóyè Wàsíù Àyìndé jẹ níjẹ̀bú, olórí ọmọ ọba kílẹ̀ Ìjẹ̀bú, gẹ́gẹ́ bẹ́ẹ̀ lóyè tí bàbá yìí náà jẹ nílùú Ìwó. Ṣùgbọ́n oyè tí bàbá yìí jẹ ó ti fẹ́ dóye, wọ́n ti fẹ́ sọ di oyè fàmílétè ń tutọ́, tí wọ́n fi ń jayé fàmílétè ń tutọ́ káàkiri. Ọ̀rọ̀ pọ̀ ń bẹ, ṣùgbọ́n ẹ jẹ́ kí n ra sọ níwọ̀nba. Ṣé wá rí ìgbà táwọn ọlọ́mọ ọba tọ́rọ̀ tí wọn ò lè fara dà mọ́, wọ́n ti kọ́kọ́ fìgbà kan gbàlẹ̀kẹ̀ lọ́rùn bàbá yìí náà rí tẹ́lẹ̀, látàrí àwọn ìwà àjẹbánu àtàṣemọ́ṣe náà ni. Ṣùgbọ́n tí wọ́n wá ṣe lẹ́lẹ́kejì ló wá le jù. Gbogbo àwọn tí wọ́n jọjọ́ mọ ọlọ́mọ ọba lábẹ́ wọn ni wọ́n wá forí korí pé kò ṣeé ṣe ẹ̀ lè mọ̀ bá a lójú jẹ́, ni wọ́n fi wá lọ́ba bàbá Olúwo pé àfaramọ́ lágbájá mọ́. Kèékú ṣe pò ní ẹfún lóyè tẹ́lẹ̀, ẹ̀ ń tẹ́ ẹ fún lọ́yọ̀ ń dá fún pé ẹni ìdàgbà jù ń lọ nínú ilé, ẹ̀jẹ̀ á fún ẹ̀ sì bá ní dá padà fẹ́ ń tẹ́ ẹ fún tẹ́lẹ̀, ni ẹ fi wá gbàlẹ̀kẹ̀ lọ́rùn ẹni àwí. Bàbá Olúwo kan kọ́ ní gbàlẹ̀kẹ̀ lọ́rùn rẹ̀ o, ṣùgbọ́n ẹ mọ̀ kò sí nǹkan kan tí ó ṣẹlẹ̀ tó bá a mọ̀ sí. Àwọn ọlọ́mọ ọba gan-an láwọn ọ̀fẹ́ mọ́ pọ́ ń dọ̀tí àwọn. Ojúlówó ọmọ Yorùbá, àbá tí sọ̀rọ̀ yìí o, ǹbá tí dá sọ̀rọ̀ yìí, ṣùgbọ́n tó jẹ́ ń dá sí ni pé bàbá yìí ti ń lọ sọ àwọn ọ̀rọ̀ kan, àdáparọ́ kan mọ́ àbá Olúwo tilẹ̀ Ìwó, tí wọ́n ń lọ sọ àwọn ọ̀rọ̀ kan nípa Olúwo tilẹ̀ Ìwó tí wọ́n kò sì rí bẹ́ẹ̀. Ló jẹ́ kí n sọ ọ̀rọ̀ yìí bọ́ta. Ojúlówó ọmọ Yorùbá, ẹ jẹ́ ń dánu dúró báyìí, ẹ wá gbọ́ ẹ̀kúnrẹ́rẹ́ ọ̀rọ̀ yìí ní apá kejì.